vas-y, fous à l'océan. Fous à l'océan. Vas-y, fous à l'océan. Fous à l'océan. Fous à l'océan. Cross for me, cross for me. Ose on a la ati gba yo. To ba ti bi alaye le ibu kanda. Ko ba mi cross osi kan. Ko ba ja olo aba mi. If fun ni epe die. No to ba je pass olo aba mi. Ah! If fun ni epe toju e ti bu ari si flojumo kan lo.